jẹ́ former governor lógùn state tó bá lè confirm ẹ̀ nínú conversation and APC shifted for that matter tó bá lè confirm ẹ̀ nínú audio yẹn wípé Yayi kì í ṣọmọ Ogun state ọmọ Èkìtì ni láti Èkìtì dẹ́kọ̀ọ́ now kí wọ́n lè ń bá mi sọ that is been vindicated òtítọ́ ọ̀rọ̀ tí mò ń sọ ti fojú hàn ó ti já gbangba bọ̀bí tí mo tún wá lọ kọ́ nìyẹn o ibi tí mò ń lọ rèé gbogbo àwa tá a jọmọ ìpínlẹ̀ Ògùn mo fẹ́ ká mọ̀ wípé a ò ní stéètì mi o ìpínlẹ̀ Ògùn yìí náà ni o and in one way or the other gbogbo wa la ti ní àwọn leaders gbogbo wa la ti ní àwọn èèyàn tá à ń bá ṣe lọ́tún lọ́sì tá a fojú sùn tó jẹ́ bàbá tó jẹ́ ìyá wa. mo kí gbogbo ọmọ ìpínlẹ̀ Ògùn àwọn awuyewuye kan lọ lọ́wọ́lọ́wọ́ báyìí tó jẹ́ pé wọ́n ní fọ́nrán kan ó bọ́ta allegedly wọ́n ní conversation láàrin former governor of Ogun State Senator Gomina Daniel àti baba Keshintin allegedly wọ́n sọ wípé conversation yẹn wọ́n ní láàrin àwọn méjèèjì tí mo dárúkọ yẹn ni and àwọn tí wọ́n ń ṣègbè lẹ́yìn Senator Adéọlá Ọlámilékan Yayi tó jẹ́ olùdíje sípò gómìnà nínú ẹgbẹ́ APC àwọn látìlẹ́yìn wọn ni wọ́n ń pín fọ́nrán yẹn káàkiri wọ́n á bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi ọ̀rọ̀ kò bá kùn pé sí former governor Gomina Daniel wípé ọ̀dàlẹ̀ ni wọ́n agbẹ́yìnbẹ̀bọjẹ́ ni wọ́n oríṣiríṣi ọ̀rọ̀ ṣá but ibi tí mò ń lọ kọ́ nìyẹn ibi tí mò ń lọ rèé ẹ jẹ́ kí a fi messenger sílẹ̀ ẹ jẹ́ ká fi àwọn tí wọ́n sọ̀rọ̀ sílẹ̀ ẹ jẹ́ kí a wo àwọn nǹkan wo gan-an ló jẹ́ kókó ọ̀rọ̀ tó jẹyọ nínú fọ́nrán tí wọ́n pín lé òde yẹn ó ní pé allegedly o tó bá jẹ́ wípé former governor Gomina Daniel ni wọ́n ń sọ̀rọ̀ nínú ọ́díò yẹn o gẹ́gẹ́ bí àwọn aṣègbèlẹ́yìn APC bí wọ́n ṣe sọ o now wọ́n sọ wípé Yayi ò kì í ṣe ọmọ Ogun State wípé Èkìtì láti Èkìtì sẹ́kọ̀ọ́ ni ibi tí mo lọ gan nìyẹn o that is the message tó wà nínú fọ́nrán yẹn o and I wonder why the supporters of APC why the supporters of Solomon Adéọlá Ọlámilékan Yayi tí wọ́n continue láti máa celebrate audio yẹn because like wọ́n pay attention sí the main message in that audio ó wà stated wípé Yayi o ọmọ Èkìtì ni o láti Èkìtì dé Èkó ni o and again ni wípé a newspaper tó ti ṣiṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o Guardian o ó jalè níbẹ̀ ni o wọ́n sàkẹ́ níbẹ̀ ni o. The truth of the matter is that so far I've been vindicated. Ọ̀rọ̀ tí mò ń sọ látijọ́ yìí nìyẹn wípé àní Yayi ò kì í ṣọmọ Ogun State kò tọ́mọ wa kì í ṣe bí wa kì í ṣe family wa. Now bí àwọn supporter Yayi bí wọ́n ṣe ń celebrate ọdún yẹn mọ́ yẹn post ẹ̀ káàkiri tí wọ́n allege former governor of Ogun State Ọ̀túnba Gomina Daniel wípé ọ̀dàlẹ̀ ni wọ́n this and that. If somebody like Gomina Daniel tí wọ́n jẹ́ former governor lógùn state tó bá lè confirm ẹ̀ nínú conversation and APC shifted for that matter tó bá lè confirm ẹ̀ nínú audio yẹn wípé Yayi kì í ṣọmọ Ogun State ọmọ Èkìtì ni láti Èkìtì dẹ́kọ̀ọ́ now kí wọ́n lè ń bá mi sọ that is been vindicated òtítọ́ ọ̀rọ̀ tí mò ń sọ ti fojú hàn ó ti já gbangba bọ̀bí tí mo tún wá lọ kọ́ nìyẹn o ibi tí mò ń lọ rèé gbogbo àwa tá a jọmọ ìpínlẹ̀ Ògùn mo fẹ́ ká mọ̀ wípé a ò ní stéètì mi o ìpínlẹ̀ Ògùn yìí náà ni o and in one way or the other gbogbo wa la ti ní àwọn leaders gbogbo wa la ti ní àwọn èèyàn tá à ń bá ṣe lọ́tún lọ́sì tá a fojú sùn tó jẹ́ bàbá tó jẹ́ ìyá wa Ọlọ́run má jẹ́ ká rí o èèmọ̀ tó wọ̀lú yìí tí Senator Adéọlá Ọlámilékan Yayi tí ó ti wà established wípé wọn ò kì í ṣọmọ Ogun State tí wọ́n bá di gómìnà Ogun State Ọlọ́run má yẹ ká rí o all the political leaders in Ogun State gbogbo pátápátá ni wọ́n máa bench àwọn ọmọ Ogun State a ò dẹ̀ ní jẹ́ nǹkan mọ́ and at the end of the day ó máa wá di wípé ọmọ ẹlẹ́ran wa á bẹ̀rẹ̀ sí jẹ ogun ọmọ aláṣẹ wa á bẹ̀rẹ̀ sí wọ àkísà for anything tí a bá need l'Ogun State a máa wá lọ dọ̀bálẹ̀ a máa lọ kúnlẹ̀ fún wọn lẹ́kọ̀ọ́ now let us ask this question láti ìgbà tí wọ́n ti ń allege Senator Adéọlá Ọlámilékan Yayi pé wọn kì í ṣe ọmọ Ogun State
campaign wo sorry ká sọ pé campaign ò tí bẹ̀rẹ̀ meeting wo tó jẹ́ crucial meeting wo ni senator yìí ti wá sọ pé ókè àwọn tó bá mi wá ẹ̀gbọ́n mi àbúrò mi this and that up to this moment a ò tí ì mọ ẹ̀gbọ́n a ò tí ì mọ àbúrò máa yìí. The thing is that èmi as a person èmi ò sọ wípé kí ìpẹ̀rù kọ́ má bọ́ bàtà sílẹ̀ kí ìpẹ̀rù míì wọ̀ o kò sí èèwọ̀ nínú ẹ̀. Nǹkan tó jẹ́ èèwọ̀ ńbẹ̀ ni wípé kí ìpẹ̀rù kọ́ bọ́ bàtà sílẹ̀ kó lè kọ́ sí kó bàtà yẹn lọ ìyẹn ni problem. But nothing wrong wípé ìpẹ̀rù bọ́ bàtà another ìpẹ̀rù míì ó sì wọ bàtà yẹn nínú Ogun State kan ṣe náà ni o. But there is problem tí ìpẹ̀rù bá bọ́ bàtà sílẹ̀ tó lè sì jí bàtà yẹn gbé lọ. Lágbára Ọlọ́run ọba ó lè ní kó wa lẹ́rù lọ nípínlẹ̀ Ògùn o. Mo ń sọ mò ń tẹnu mọ́ ọmọ aláṣọ wa nípínlẹ̀ Ògùn a ò gbọ́dọ̀ wá rìn hòhò ọmọ ẹlẹ́ran wa nípínlẹ̀ Ògùn a ò gbọ́dọ̀ wá jẹgungun o kẹ́yìn ẹran o. Ladies and gentlemen mo sọ tèmi mo bọ̀ ń bẹ̀ náà o. Adétúnjí Akeem Adédèjì lórúkọ mi olùdásílẹ̀ àwùjọ Yewa lára ọmọ Yewa pọ́nbélé ni mí àmọ́ àgọ́ wa ò gbọ́dọ̀ torí pé òun fẹ́ bímọ ká máa gbàdúrà pé kábí kan láàrò kókó lọ́sàn-án Olókùúta ò ní Ìlàró ward 5 ò Ìdọ̀gọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹgbẹ́ APC pàápàá ní wọ́ọ̀dù yẹn wọ́n ní rárá o fake camp ni o àwọn yẹn wọn kì í ṣọmọ Olókùúta o wọn kì í ṣọmọ ẹgbẹ́ APC o irọ́ ni Yewa láwa ń pa o. But nígbà tí mo wá rí fídíò yìí nísìn inú mi dùn gan gidi ni o honestly speaking. So ó mìnú wípé ṣé wọ́n ti wá padà di ọmọ ẹgbẹ́ APC báyìí ni torí a sọ wípé wọn kì í ṣọmọ ẹgbẹ́ APC tẹ́lẹ̀tẹ́lẹ̀ àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé èèyàn méjì kọ́ ni akówọnú ẹgbẹ́ PDP èèyàn 16 ni wọ́n and èmi mọ̀ wípé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀ àti ìdọ̀bálẹ̀ torí pé ẹgbẹ́ APC ti wà frustrated already even gan ní Yewa South local government tó jẹ́ mbèsì Senator Adéọlá Ọlámilékan Yayi àwa ti make sure wípé àwọn èèyàn tí mọ̀ òtọ́rọ̀ ti ń sọ wọ́n dòmìnira ẹgbẹ́ PDP dẹ̀ ni wọ́n máa ṣe làdó dẹ̀ ni wọ́n máa dìbò tó ń bọ̀ fún. Sàléyàn mẹ́ 16 dì káàmù ẹ lọ fi ẹ̀bẹ̀ àti ìdọ̀bálẹ̀ ẹ lọ fi wọ́ àwọn èèyàn méjì bọ́ síta ẹni kan máa káwọ́ sókè pé àwọn ò kúrò nínú ẹgbẹ́. Well anyway the truth of the matter is that à ń bọ̀ we are throwing a very big meeting. Àwọn tí ẹ sọ wípé wọ́n lọ wọn ò lọ yẹn ẹ ò tí ì rí nǹkan kan o. By the time tá a bá pé very big meeting wa oníkálukú á mọ̀ wọ́n tó wọn oníkálukú á mèrò tó ní. Ṣebí world meeting náà world meeting APC ní Ìdọ̀gọ̀ ní Ìlàró ward 5 Ìdọ̀gọ̀ ṣebí world meeting náà ni àwọn èèyàn jókòó tí wọn ò pé 50 yẹn àbí okay we are having our own meeting láìpẹ́ yìí ẹ ríran wò náà ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí mi ò ní interest tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti ṣe fídíò lórí mátà yẹn but àwọn kan ní gbàgbọ́n post fídíò yẹn wọ́n ní Yewa láwa ó ti gba 500,000 naira lọ́wọ́ Làdó ó wá fún wọn ní 15,000 naira nígbà tó di camp no fáwọn tó di camp lò ó abeg get at the end of the meeting mo kó 15,000 naira sílẹ̀ pé ẹ jẹ́ ká fi ra ọtí sí orí àgbo kí everybody ṣe fàájì and our big meeting ibẹ̀ láti fẹ́ host everybody get even when they are coming to the party kì í ṣe bribe they deserve gift so that 15,000 naira is not a gift it's just for all of us láti make sure yìí pé a ṣe fàájì our okay get so Làdó ni o Ọlọ́run ọba and I want to tell you this is a challenge word yẹn ward 5 Ìlàró ward 5 Làdó will beat that word will deliver that word and at the end of the day a máa mọ̀ wípé ẹgbẹ́ PDP òun ló ní ìgboro. Thank you very much ẹ ṣeun gan o. Say Làdó one Nigeria.